Òṣùmàrè yọ sókè téńté àlàkọlẹ̀ lórí ọba mi òkè abíọ gẹ́gẹ́ bí ènìyàn ṣe ń bímọ tọlátọlá tẹwàtẹwà òkú ọlọ́run alààyè dúpẹ́ lọ́wọ́ adẹ́dá aṣẹ̀dá alájà Àmínátù Àdùkẹ́. Àyà ọ́ sọ́tọ̀ pẹ̀lú agbára tó gbé ayé àti ọ̀run ró ló ṣe di aláṣeyege aláṣeyọrí olùgbìyìngbìyìn nílẹ̀ àti nídìílé rẹ̀. Mo kí ọ kú ayẹyẹ òní ọmọ ọlọ́jọ́ bí àtàtà. Ǹlẹ́ ìwọ lọmọ Sàngó Olúkan ọmọ rẹ̀ lọ́fẹ́ni tí ò léyìn ọmọ afẹ́ni léyìn léèkún jẹ ọmọ ajẹ̀kan yọmuyọmu títí lẹ́sùn ẹwà bí ò bá ṣobì ẹran níjẹ ọmọ Sàngó ọmọ èké kan tí mẹ́kùn láàyè ọmọ balẹ̀ láfàá ké ọmọ afàá ké kọmú Ìjẹ̀bú. Mo fẹ́ kó o pọ́ mi yé o ní kánjúkú ọdọọdún lẹ́wà wà ọdọọdún lásìkò mobì lórí àtẹ ọdọọdún ló ó máa bẹ àtẹlẹsẹ̀ rẹ̀ á sì máa bẹ̀ nà wò. Eléyìí yóò ní jáṣe mọ ìfẹ́ ìṣọ̀kan tó wà láàrin wa àti ìyálé rẹ̀ Alájà Táwàkálítù kò ní rẹ̀ dànù. Ìkíní wá látọwọ́ ọkọ yín Aláàjì Ṣínà owó òtọ́mọ wọn ní kí n máa kí ọ Alájà Àmínátù Àdùkẹ́ pẹ̀lú ìrẹ́ àṣẹ púpọ̀ ọdún láyé àti láàyè rere o ò ní gbóná ojú bẹ́ẹ̀ sì ni o ò ní tutù òdì o ò ní fọwọ́ rẹ gbọ́mọ sí àlékún owó àlékún ọlá àlékún àlàáfíà láṣẹ ọba mi òkè. Alájà Àmínátù Àdùkẹ́, happy birthday to you, many happy returns.